ọ̀gẹ̀ kí ni ìdí tí o bí àwọn èèyàn fi ń ṣe. Ìdí tí mo rò pé àwọn èèyàn fi ṣe ni wípé ṣé a máa sọ pé ọ̀làjú ó jẹ́ kí a gbàgbé àwọn àṣà àwọn nǹkankan tí ò yẹ kí a ṣe ó ti jẹ́ ká gbéṣẹ́ gbẹ kan pé lè kò nítumọ̀ ẹlòmíì dẹ̀ wò pé ṣèbí láàrin èmi àti alágbájá àti ó ti gbàgbé wípé tí ìjà bá ti ṣẹlẹ̀ orin tọ́jọ́ ń kọ nígbà yẹn ó máa yà ó máa dòwe so ẹlòmíì ò kí ń ro kò kí wọ́n àtúbọ̀tán nǹkan tí ó fẹ́ ṣe yẹn so ó kàn wò pé for the fun of it kí n kàn ṣe é kàdẹ̀ kúrò lórí ẹ̀ so nǹkan tó máa ń ṣe ẹlòmíì wọn kì í ro aftermath nǹkan tó ń send sí èèyàn yẹn a máa rí ọkọ àti ìyàwó mi nínú ilé bẹ́ẹ̀ kan ṣe lókòdẹ̀ ìṣesì ìyàyàwó ẹ̀ níyà tó yá ìjọ kan máa wà á ti gbé fóònù sílẹ̀ ìyẹ̀kọ́ kan rí adẹ̀mú ó lè máa wò pé aṣọ́kọ ẹ̀ ló yá ó náà lè rò náà pé àbóyọkọ ẹ̀ dẹ̀ rí àwòrán ẹ̀ níbì kan ló fi save sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tiẹ̀ bó tán everything gbogbo ẹ ti dà owó dà owó ti lọ tàbí kò lọ tún fóònù ṣe anybody tó fún ní fóònù pé kó tún ṣe kó kàn wọ pé wọn fi fóònù ṣe. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ bá ti fóònù bá yọjú ẹ̀ ti fọ́ òòlẹ̀ restore sí factory setting. Ó tán. Táwọn ọmọ tó ń ṣe bá dẹ̀ ṣe tán. Àwọn ọkọ̀ọ̀rẹ́ ayé ó jẹ́ o. Olóòmọ àwọn fàtà àwọn máa kọ́ máa pariwo pé èèyàn kan threatening àwọn ipò fẹ́ pé kinní àwọn jáde o ò fẹ́ gbowó o kọ́ máa wọ̀ bẹ́ ẹlòmíì ti gbàgbé ipe along that process nìkan tó ṣẹlẹ̀ yẹn ti ṣẹlẹ̀ so ìgbà míì àti ìgbà a máa ṣe máa sọ pé ìgbàgbé ló ṣe wá àbí àkí ń ro àtúbọ̀tán nǹkan tá a kọ́kọ́ ṣe ní àkọ́kọ́ yẹn so nǹkan tó máa ń ṣẹlẹ̀ nígbà míì nìyẹn.